ṣàìsàn. Ó yẹ ǹdẹ́lẹ̀. Stand up. Amen. Stand up. Amen. Maleba Zadaya. Ẹ̀yin tẹ́ ẹ ṣàìsàn. Ǹdẹ́lẹ̀. Makeke Yada Mazada. Ẹ̀yin tẹ́ ẹ ṣàìsàn. Ǹdẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ṣàìsàn. Ǹdẹ́lẹ̀. Ẹgbẹ́ ìdìde. Gbogbo olólùfẹ́ ìkànnì Olójì Source TV àtúkù dédé àkókò yìí akúbí ojú ọjọ́ ti rí ní gbogbo tá a bá wà pátápátá kálé kákó ní orílẹ̀-èdè yìí Nàìjíríà ní United States United Kingdom gbogbo yín pátá mo kí yín gbogbo yín ará diaspora bákan náà mo kí yín ẹkú iṣẹ́ ẹkú tẹ̀síwájú gbogbo wa lápapọ̀ lórúkọ Jésù àlọ́ Ọlọ́run ní fi wá sílẹ̀ àbọ̀ Ọlọ́run ní kákó lórí ẹbí wa lórúkọ Jésù àfàyọ̀ làdún yìí já èwo la tún wá fún wa ìyẹn bó ṣe lọ nípa Àgbàlá Gabriel gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ pé ohun tó bá lọ nípa Àgbàlá Gabriel a máa fi tó wa létí ayọ̀ létí wa yóò máa gbọ́ a ò ní gbọ́ ìbànújẹ́ ó ga lágàjù yìí ta tún mú wá fún wa ẹ jẹ́ ká farabalẹ̀ ká wò ó láti ìbẹ̀rẹ̀ títí dé òpin bákan náà ẹ bá wa subscribe ẹ bá wa like ẹ jọ̀wọ́ ẹ máa bá wa share àwọn fídíò wọ̀nyí kí àwọn ènìyàn náà kí wọ́n lè máa benefit nínú gbogbo àwọn nǹkan tí àwa náà tá à ń jẹ gbádùn ẹ ṣé yóò dára fún wa lọ́pọ̀lọpọ̀ ó yá nílé agbára lókè lọ́hùn. Only Jesus TV. Gbogbo ẹni tó ṣàmì ọ̀sẹ̀ yìí ni wàá rí àánú tó rírí. Bí ẹ̀yin bá gbàgbọ́ ẹ̀yin ó rí ògo Olúwa. Àmì wọ̀nyí ni ó máa bá àwọn tó gbàgbọ́ lọ pẹ́ lórúkọ mi lórúkọ Jésù. Wọ́n máa lé ẹ̀mí èṣù jáde. Bíbélì wípé ènìyàn oníyèméjì kan ò lè rí ohunkóhun gbà lọ́dọ̀ Ọlọ́run. Ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí a ń retí ìjẹ́rìí ohun tí a ò tí ì ní. Mo kéde ẹ̀ lórúkọ Jésù. Ọ̀sẹ̀ tó wọ̀ yìí ó máa dùn fún ọ. Ọ̀gá sàmí ọ̀sẹ̀ eléyìí yóò yàtọ̀ nù gbogbo ọ̀sẹ̀. Bí mo ṣe ń gbà fún ọ sẹ́ǹdì ẹ̀ sí àbúrò ẹ̀ kan sẹ́ǹdì ẹ̀ sáǹtì ẹ̀ kan ẹ fi ránṣẹ́ sí ọmọ yín tó ń wáṣẹ́ yẹn ẹ make sure pé òun náà wo àdúrà yìí ó di àṣẹ lónìí ọ̀sẹ̀ eléyìí ire máa bá ọ. Ọ̀sẹ̀ eléyìí inú rẹ máa dùn. Màmá yìí ọ̀sẹ̀ tó wọ̀ yìí kò ní sí ibi fún ọ. Ọ̀gá yìí ọ̀sẹ̀ tó wọ̀ yìí kò ní sí ìjàmbá fún ọ. Wọ́n ló ti lé wọ́n ló bá àṣẹ rẹ̀ lẹ́nu mi bí ikọ̀ Olódùmarè bí agbẹnusọ fún Olúwa. Mo kéde ẹ̀ o tó létí ọwọ́ rẹ̀ ò tó ọ̀sẹ̀ yìí ọwọ́ rẹ̀ máa tó. Ọ̀sẹ̀ yìí ọwọ́ rẹ̀ máa tó. Ọ̀sẹ̀ yìí ọwọ́ rẹ máa tó. Ọ̀sẹ̀ yìí ọwọ́ rẹ máa tó. Àṣedànù tó ti ṣe sẹ́yìn. Ọ̀sẹ̀ yìí ló máa di àṣeyọrí o. Àṣedànù tó ti ṣe sẹ́yìn. Ọ̀sẹ̀ yìí ló máa di àṣeyọrí o. Àṣedànù tó ti ṣe sẹ́yìn. Ọ̀sẹ̀ yìí ló máa di àṣeyọrí o. Àṣedànù tó ti ṣe sẹ́yìn lórí ibùjókòó lórí iṣẹ́ lórí àti travel. Àṣedànù tí wọ́n fi ń decline gbogbo tó ń ṣe pátá. Wọ́n sọ fún ẹ pé kì í ṣerú ẹ làwọn ń wá. Àṣedànù tó ti ṣe sẹ́yìn. Mo kéde ẹ̀. Ọlọ́run àwọn àpọ́sítélì sọ di àṣeyọrí. Olúwa sọ di àṣeyọrí o. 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 Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ rẹ ni. Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ rẹ ni o. Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ rẹ ni. Ọlọ́run ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ rẹ ni. O ò ní jábọ́ mọ́ o. Ọ̀gá o ò ní jábọ́ mọ́. Àǹtí o ò ní jábọ́ mọ́. Dídé tán ìmọ́lẹ̀. Torí pé ìmọ́lẹ̀ rẹ dé. Ògo Olúwa sì farahàn lára rẹ. Kíyèsí òkùnkùn bu ayé mọ́lẹ̀. Àti òkùnkùn biribiri bu àwọn ènìyàn. Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ. A ó sì rí ògo rẹ̀ lára rẹ.
Ọ̀sẹ̀ yìí ìmọ́lẹ̀ rẹ̀ ó tàn o. Àmín Jésù. Ọ̀sẹ̀ yìí ògo Ọlọ́run máa yọ lára rẹ̀. Àmín Jésù Kristi. Obìnrin kan wà ń bí o. Àwọn tí wọ́n ti gbàgbé ẹ sí rere. Ọ̀sẹ̀ iná máa síwé ìrántí kàn ọ́. Màyé bàzádà yádà. Mábrí kàzámìlì yádà yá. Ẹnìkan níbo bàbá yìí wà Ọ̀ṣun state mo wà látàlẹ́ àná. Mo dẹ̀ máa fún àwọn ọmọ àkàndá yẹn abáwọn gbé bẹ́ẹ̀dì 20 wá. So Olúwa ní kí n pray fún yín láàárọ̀ ìbáṣe ń lọ program báyìí. Olúwa ní gbàdúrà fún àwọn èèyàn yìí. Mo fẹ́ ṣe nǹkan kan fún wọn lọ́sẹ̀ yìí. Ohun tí òye wọn ò gbé. Lájú ohun tí ò lérò rẹ̀ ní rere. Ohun tó rò ní dáadáa. Ohun tó rò ní rere. Lórúkọ Jésù. Olúwa gbé jáde lọ́sẹ̀ yìí. Olúwa mi gbé jáde lọ́sẹ̀ yìí. Olúwa mi gbé jáde lọ́sẹ̀ yìí. O ní dẹni ìkọ̀sílẹ̀ mọ́. Aláwọn tó gbàgbé ẹ fún ohun rere. Ọ̀sẹ̀ yìí wọ́n máa rántí ẹ o. Ọ̀gá sáǹdì ẹ̀ sí àbúrò ẹ. Ẹ̀yin tí wọ́n ti deny. Ẹ̀yin tí wọ́n sọ pé kò sáàyè fún yín. Olúwa mi fi àyè gbà ọ́. Olúwa mi fi àyè gbà ọ́. Kò yẹ kó o débì kan kí wọ́n sọ pé kò ṣeé ṣe fún ọ. Kò yẹ kó o débì kan kí wọ́n sọ pé kò sọ́nà. Kò yẹ kó o débì kan ká sọ pé tí ẹ bá wo. Joshua 1:3. Olúwa sọ fún Joshua pé ibi o bá ti fi ẹsẹ̀ rẹ tẹ̀ màá máa gbàbẹ̀ fún ọ ní ilẹ̀ ìní. Ìwọ wá débì kan wọ́n deny rẹ. Ó débì kan wọ́n láwọn ò fi ọ. Ó débì kan wọ́n láwọn ò fún ọ níṣẹ́. Ó débì kan wọ́n láwọn ò fún ọ ní connection. Ó débì kan wọ́n láwọn ò fún ọ ní contract. Agbára tó ń ṣiṣẹ́ lára rẹ tí ò fààyè gba ohun rere. Ọ̀sẹ̀ ilẹ̀ gbé agbára yẹn nù. Agbára yẹn bàjẹ́ o. Agbára tó ń ṣiṣẹ́ lára rẹ tí ò fààyè gba ògo. Agbára tí ń ṣiṣẹ́ lára rẹ tí ò fààyè gba ìmúṣẹ ìlérí. Ọ̀gá sàmì. Agbára yẹn lana o. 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 No more delay. Mazada yabada sadabrado siada. No more delay. Ọ̀gá kò sí ìdádúró mọ́. My labor zada. Olúwa ló kéde ẹ̀. Ìwọ kan sàmì ń bí ó wà. Kò sí ìdádúró mọ́ o. Kò sí ìdádúró mọ́ o. Ọ̀gá yìí kò sí ìdádúró mọ́. Màmá kò sí ìdádúró mọ́. No more delay. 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 Jákọ́bù wípé ẹ má ṣe dá mi dúró. Ẹni bá lòun máa dá ọ dúró ní ọ̀sẹ̀ yìí. Ọ̀run máa gbé wọn dè. Ọ̀run máa gbé wọn dè. Ẹni bá lòun ó dá ọ dúró lọ́sẹ̀ yìí. Ọ̀run á gbé wọn dè. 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 Olúwa ṣí ojú olóore sí ọ. Màyá àdàyà. Olúwa ṣí ojú olóore sí ọ. Lọ́sẹ̀ yìí Olúwa ṣí ojú olóore sí ọ. Àwọn èèyàn máa ràn ọ́ lọ́wọ́ lọ́sẹ̀ yìí. Gba ìrànlọ́wọ́ lọ́sẹ̀ yìí. Gba àánú lọ́sẹ̀ yìí. Gba ìrànlọ́wọ́ lọ́sẹ̀ yìí. Ọ̀gá gba ìrànlọ́wọ́ lọ́sẹ̀ yìí. Màyá àdàyàdà. Gba àánú lọ́sẹ̀ yìí. Gba ìgbéga lọ́sẹ̀ yìí. Àdúrà rẹ ó gbà o. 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 Ọ̀gá àdúrà rẹ ó gbà. Màmá yìí àdúrà rẹ ó gbà. Mọ́mí ìwà ẹ lọ jẹun àdúrà. Ẹ lọ jẹun ògo. Ọ̀sẹ̀ yìí wà rí kíní yẹn gbà.
Ọ̀sẹ̀ ìwà rí kíní ẹgbà. Ìlérí ọjọ́ pípẹ́ ó máa ṣẹ mọ́ ọ lára. Ó dọmọ májẹ̀mú báyìí. Ó dọmọ májẹ̀mú. Ó kúrò lọ́mọ ìlérí. Ó dọmọ májẹ̀mú. Ó kúrò lọ́mọ ìlérí. Ó dọmọ májẹ̀mú. Ó kúrò lọ́mọ ìlérí. Dọmọ májẹ̀mú. Májẹ̀mú ó ṣẹ mọ́ ọ lára. Májẹ̀mú Ọlọ́run ó máa bá ọ rìnrìn àjò ọ̀sẹ̀ yìí. Ọ̀nà rẹ̀ máa là. Ọ̀gá ọ̀nà rẹ̀ ó là. Ó mo kéde ẹ̀ lórúkọ Olúwa ọ̀nà òdì mọ́ ọmọ. Màlẹ́bà Zádàyà. Ọ̀gá mo kéde ẹ̀ ọ̀nà òní dí mọ́ ọmọ. Mọ́mì mo kéde ẹ̀ ọ̀nà òní dí mọ́ ọmọ. Ẹ̀yin tẹ́ ẹ ṣàìsàn ó yẹ ǹdẹ́ ńlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ṣàìsàn ó yẹ ǹdẹ́ ńlẹ̀. Stand up. Stand up. Màlẹ́bà Zádàyà. Ẹ̀yin tẹ́ ẹ ṣàìsàn ǹdẹ́ ńlẹ̀. Màkẹ́kẹ́ yádà Mázàdà. Ẹ̀yin tẹ́ ẹ ṣàìsàn ǹdẹ́ ńlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ṣàìsàn ǹdẹ́ ńlẹ̀. Ẹgbẹ́ ìdìde. Ẹgbẹ́ okun. Ẹgbẹ́ agbára. Ẹ̀yin tẹ́ ẹ ṣàìsàn. Ẹgbẹ́ okun o. Ẹgbẹ́ agbára. Ọfà ìsàn lára rẹ̀ jáde. Ọfà ìsàn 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 tó jáde. Ibi ó ṣubú sí ọ̀run gbé ọ dìde. Ibi ó ṣubú sí ọ̀run gbé ọ dìde. Ibi ó ṣubú sí ọ̀run gbé ọ dìde. Ọ̀run gbé ọ dìde. Ọ̀run gbé ọ dìde. Ó ra àánú gbà. Ó tayọ lọ́sẹ̀ yìí. Lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Ọ̀gá lọ gba kọ́ńtíráàtì yẹn. Èmi rán ọ níṣẹ́ ni. Lọ gbà á. Lọ́bẹ̀ láàárọ̀ yìí lọ́bẹ̀ tó bá dọ̀sán. Ọ̀gá padà lọ tó bá dalẹ̀. Mọ́yé máa jókòó pé kíní kan ò ṣeé ṣe. Kò wá ṣeé ṣe náà nù. Má máa gbàgbọ́ pé kíní kan ò ṣeé ṣe. Ọ̀gá dìde lọ gba iṣẹ́ yẹn. Mọ́mì dìde lọ gbàwé ìgbélú yẹn. Ọ̀gá yìí mò ń bọ̀ sọ̀rọ̀ mi ìwà bọ̀ ṣeré. Ìdè ńlẹ̀ lọ gba tán ní owó àgbà. Wọ́n fún ọ lánàá, àná ti lọ. Wọ́n fún ọ ní ìjẹta ti lọ. Wọ́n fún ọ ní last month ti lọ. Mo kéde ẹ̀, èmi sọ ọ́ di àṣẹ. Ohun tí wọ́n láwọn ò ní fún ọ, Olúwa gbà lọ́wọ́ wọn fún ọ. Olúwa gbà lọ́wọ́ wọn fún ọ. Olúwa gbà lọ́wọ́ wọn fún ọ. Ọlọ́run gbà lọ́wọ́ wọn fún ọ. Ọlọ́run àwọn àpọ́stẹ́lì ó máa pa ọ́ lẹ́rìn lọ́sẹ̀ yìí. Ọlọ́run àwọn àpọ́stẹ́lì ó máa pa ọ́ lẹ́rìn lọ́sẹ̀ yìí. Ó jẹ́ èèyàn. Ó mi ayé. Ó jẹ́ èèyàn. Ó mi ayé. Ẹnu rẹ̀ máa tọrọ. Ẹnu rẹ̀ máa tọrọ. Ayé ò ní já ọ bọ́. Ayé ò ní já ọ bọ́. Ẹni fi ọ́ sùn ọ̀run gbẹ̀mí wọn. Ẹni fi ayé ẹ sùn ọ̀run bá wọn jà. Ẹni bínú sí ọ̀run bínú sí wọn. Ẹni súre fún ọ̀run súre fún wọn. Ẹni bá ọjà wọn máa kan àdánwò. Ẹni bá gbógun tì ọ́ wọ́n rìjọ́ Ọlọ́run. Ogun ọ̀run dìde sáwọn ọ̀tá ẹ̀. Wà á dẹ̀ rí àánú gbà. Ọ̀sẹ̀ yìí wà jẹ́yìn. Àdúrà rẹ ó gbà. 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 Ọ̀gá mo sọ tẹ́lẹ̀, ó ṣe é dá dúró mọ́. Ọ̀gá mo sọ tẹ́lẹ̀, ó ṣe é dá dúró mọ́. Màlẹ́ Zàdáyà. Ọ̀gá mo sọ tẹ́lẹ̀, ó ṣe é dá dúró mọ́. Ó ṣe é dá dúró mọ́. Àlẹ́ mi sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa. Mo dá dúró, mo dúró mi ò dá dúró. Mo sọ̀rọ̀ mi ò dá sọ̀rọ̀. Mo wọnú ẹ̀ṣẹ̀ Jésù. Ó ṣe é dá dúró mọ́. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Bá àṣẹ ìtẹ̀síwájú. Bá àṣẹ ìtẹ̀síwájú. Gba lẹ́tà ayọ̀ yẹn. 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 Ògo ni forúkọ Olúwa. Lọ jẹ́ èèyàn o. Lọ jẹ́ èèyàn o. Lọ jẹ́ èèyàn o. Lọ jẹ́ èèyàn o. Wà á rí àánú gbà.
Ògo ni fún Jésù. Hallelujah. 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 Ìmọ́lẹ̀ rẹ tàn. Àmín. Kò ní wó òkun mọ́. Àmín Jésù. Ẹ̀yin tá fẹ́ lóyún ẹ lọ lóyún. Àmín Jésù Kristi. O fẹ́ lóyún lọ lóyún báyìí. Àmín Jésù Kristi. Ìwọ àtọkọ ẹ lọ súnmọ́ra yín lọ́sẹ̀ yìí. Oyún ló kàn. Àmín Jésù. Ọlọ́run. Ẹ lọ súnmọ́ra yín lọ́sẹ̀ yìí. Ó lóyún lọ́sẹ̀ yìí. Àmín Jésù Kristi. Ẹ̀yin tẹ́ ẹ ti lóyún tẹ́ ẹ fẹ́ bímọ. Àṣẹ ìbíwẹ́rẹ́ bà lé yín. Àmín Jésù. Ẹ̀yin àgàn wo inú rẹ kó sí fún ọmọ. Àmín Jésù. Èmi sọ ní àṣẹ ni. Ẹ̀yin àgàn inú rẹ sí fọ́mọ. Àmín Jésù Kristi. Ẹ̀yin àgàn inú yín sí fún ọmọ. Àmín Jésù Kristi. Ẹ rọ̀wọ́ Ọlọ́run. Àmín Jésù. Ògo ni fún Jésù. Hallelujah. Ẹ gba àánú ńlá. Àmín Jésù. Ẹ gba oore ńlá. Àmín Jésù. Ẹ gba àánú ńlá. Àmín Jésù. Ẹ gba oore ńlá. Àmín Jésù. Ògo fún Jésù. Hallelujah. Ògo fún Jésù. Hallelujah. Ògo fún Jésù. Hallelujah. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Sáàmù ọjọ́ orí ẹ kà sínú omi. Kó dà sórí láàárọ̀ kó tó jáde. Sáàmù ọjọ́ orí ẹ. Ẹnìkan ní dádì, I am 20 years. Wàá ka Psalm 20. Ẹ̀ẹ̀kan ni o. Ẹnìkan ní dádì, èmi mà ti pé 100 years. Ka Psalm 100 sínú omi. Fífọ orí ẹ kó tó jáde. Orí mi gba ire. Àmín Jésù. Irú èmi nìsín, ọmọ ọdún 10 ni mí. Màá ka Psalm 10. Wọ́n ní wọ ọmọ ọdún 30 ni ọ́. Wọ́n ka Psalm 30. Wọ́n ní wọ 41 years ni ọ́. Wọ́n ka Psalm 41. So, ọjọ́ orí tó ti pé ló máa kà. Tó bá jẹ́ pé ọ̀la ni wàá pé 30. Lónìí, you are still 29. Psalm 29 ló máa kà. Tó bá jẹ́ pé ọ̀la ló máa pé 45. 44 sì ni ọ́ lénìí. So, Psalm 44 ni wàá kà. So ọ̀la wàá ṣe pé 45 má ka Psalm 45 lénìí. Tó bá dọ̀la tó bá pé 45 tá bá fẹ́ ṣerú ẹ̀ wà má ka Psalm 45. Bẹ́ẹ̀ nírú ẹni tó jẹ́ 44 Psalm 44 ni wàá kà. Ẹ ka Psalm yẹn sínú omi lẹ́ẹ̀kan ẹ fi fọ orí. Ẹ pàṣẹ orí Démọ́lá ó yá lọ sọ̀rẹ́. Àmín Jésù. Ẹ kí mo pé orí mi lọ sọ̀rẹ́. Ẹ ka ẹ gba Ọlọ́run gbọ́ fìdí yín múlẹ̀ bọ̀dá. Ẹ gba wòlíì rẹ̀ gbọ́ ẹ ṣe rere. Àwọn ìgbésẹ̀ kan wà tí Olúwa ó máa gbé jáde. Tó bá ti ń gbé jáde ṣáà máa ṣe. Màríà wípé tó bá ti ní ẹ ṣe ẹ kàn máa ṣe ẹ sì rí ògo Ọlọ́run. Ó rí àánú gbà. Ó rí ọwọ́ Ọlọ́run. Kí ni ìwọ náà wá ṣe báyìí? Make sure pé o send ẹ sí ẹnìkan. Jẹ́ kẹ́nìkan ó jàǹfààní àdúrà yìí. Pàápàá àwọn family àbúrò ẹ̀gbọ́n bọ̀dá ọmọ yín tó ń wá visa tẹ́fẹ́ kó travel out ẹ tètè send ẹ sí ọmọ yín tó lóyún àwọn tó ń wá ọkọ ẹ send ẹ sí wọn. Mo rí ọ̀nà tó là ní ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù òdẹ ní ṣe dá dúró mọ́ májẹ̀mú àṣẹ mọ́ ọ lára ìlérí àṣẹ mọ́ mi lára gbogbo ojú ni yóò rí èmi lọ́nà àbáyọ fúnran tó ń bọ̀ ẹ ò gbọ́ ẹ̀mẹ́ta lọ́wọ́ ìlérí àṣẹ mọ́ mi lára gbogbo ojú ni yóò rí èmi lọ́nà àbáyọ fúnran tó ń bọ̀ yìí ẹ ò gbọ́ nígbà kẹta ìlérí àṣẹ mọ́ mi lára Démọ́lá gbogbo ojú ni yóò rí èmi lọ́nà àbáyọ fúnran tó ń bọ̀ yìí ẹ ò gbọ́ orúkọ wo wọ́n máa gbọ́ orúkọ rẹ mo kéde ẹ̀ lórúkọ Olúwa wọ́n máa gbọ́ orúkọ rẹ ibi wọ́n ti láwọn ò fẹ́ gbọ́ ẹ lánàá agbára mú ká gbọ́ ọ níbẹ̀ wọ́n láwọn ò fẹ́ gbọ́ nǹkan kan pa ẹ wọ́n lò lógo wọ́n ní ò ní anything láti offer wọ́n ní eléyìí olófo eléyìí tí ò ní tó wá sí láyé wọ́n láwọn ò fẹ́ gbórúkọ ẹ májẹ̀mú mú kán gbọ́ ọ ní gbangba ó sì ní kọ̀rọ̀ mọ́ jáde sí gbangba lọ rógbòlò ọ̀gá lọ rógbòlò ògo tó gbé wáyé lọ rí lò májẹ̀mú sẹ́mọ́ lára ó ra àánú gbà ó jẹ àánú ó lo àánú ó fi àánú lò gbà wàá rí ìrànwọ́ ojú òní tí ọ májẹ̀mú sẹ́mọ́ lára wàá rí àánú gbà ẹ lọ tayọ o ẹ ní kú lójijì ìgbé ayé
ìbẹ̀rù Ọlọ́run kó wọnú ẹ lọ. Àmín Jésù. Bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù Ọlọ́run. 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 Àmín Jésù. Ẹ̀mí Ọlọ́run kó wọnú ẹ lọ. Àmín Jésù. Á jọba Jésù jọba o. Àmín Jésù. Àní wáyé asán o. Àmín Jésù. Ó ní kú lójijì. Àmín Jésù. Májẹ̀mú ikú òjijì ọ̀run rẹ̀ dànù. Àmín Jésù. Wàá sì rí àánú gbà. Àmín Jésù. Ògo fún Jésù. Hallelujah. Ògo fún Jésù. Hallelujah. Ògo fún Jésù. Hallelujah. Ẹ máa tẹ̀síwájú. Àmín Jésù. Jésù Olúwa wa o. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Méje. Hallelujah. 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 Ẹ̀yin Jésù lógo.